kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé ọlọ́run wa, a dúpẹ́ fún àánú ńláńlá tí a rí gbà, oore ọ̀fẹ́ láti rí ọjọ́ ajé àkọ́kọ́ nínú oṣù karùn-ún, oṣù oore ọ̀fẹ́ ńláńlá. Ògo ni fún orúkọ mímọ́ yín o, àṣeyín lọ́bọ ọlọ́run wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí kò ṣeé fowó rà, oní ìlọ́po. Ògo ni fún orúkọ yín. Ọ̀nà tí a gbọ́ lè ní kó ṣe ayé àtọkàn àní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Tó ti a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kó Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé, ọjọ́ kẹfà oṣù karùn-ún. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ apá kìíní. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé Pétérù kìíní orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹjọ. Pétérù kìíní orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹjọ. Ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bí kìnìún ní ké rámúrámù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pa jẹ kiri. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí ìkẹrìnléní ọgọ́fà ẹsẹ̀ ìkẹfà títí dé ìkẹjọ. Ìwé orin Dáfídì orí ìkẹrìnléní ọgọ́fà ẹsẹ̀ ìkẹfà dé ìkẹjọ. Olùbùkún ni Olúwa o, tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún ẹ̀yìn wọn. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ. Okùn já, àwa sì yọ. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa tí ó dá ọ̀run òun ayé wàyí. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn yín náà kó Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Bíbélì yìí kọ́ wa pé àwọn ènìyàn kan wà tí à ń pè ní pẹyẹpẹyẹ, tí wọ́n máa ń wá ẹ̀mí ènìyàn. Àpẹẹrẹ pẹyẹpẹyẹ gidi ni alágbèrè. Ìwé òwe orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Bíbélì wípé a máa wá ẹ̀mí ènìyàn. Olórí gbogbo àwọn pẹyẹpẹyẹ ní èṣù. Ìwé Pétérù kìíní orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹjọ. Pẹyẹpẹyẹ máa ń lo ìkẹkùn. Ó máa ń lo ìkẹkùn láti mú ìjẹ. Oko ni mo ti dàgbà o. A sì máa ń rí ẹran wa nípa mímú àwọn ẹranko. Ní ìrọ̀lẹ́, a ó mú tàkúté, a ó gbẹ́ ilẹ̀, a ó gbé tàkúté sínú ihò, a ó fi ewé bò ó, a ó wá fọ́n iyẹ̀pẹ̀ sórí àwọn ewé náà kí gbogbo rẹ̀ lè jọra wọn. Lẹ́yìn tí a bá ti dẹ tàkúté, a ó mú nǹkan ẹ̀tàn pàápàá àgbàdo sí ẹ̀gbẹ́ méjèèjì tàkúté náà. A ó sì lọ sùn ní alẹ́. Nígbà tí ẹranko bá rìn, tí ó bá rí nǹkan tí a fi dẹ tàkúté, yóò súnmọ́, yóò sì jẹ díẹ̀ nínú àgbàdo náà. Nígbà tí ó bá rí pé nǹkan kan ò ṣẹlẹ̀, yóò lọ síwájú, yóò jẹ díẹ̀ sí àti síwájú sí títí yóò fi jẹ gbogbo àgbàdo ẹ̀gbẹ́ kan tán. Níwọ̀n ìgbà tí ó ti jẹ gbogbo àgbàdo ẹ̀gbẹ́ kan tán, yóò fi àìmọ̀kànmọ̀kàn gbìyànjú láti ré kọjá sí ẹ̀gbẹ́ kejì láti jẹ àgbàdo lójijì. Bí ó bá ṣe ń gbẹ́sẹ̀ lé tàkúté náà, yóò pàdé mọ́, yóò sì mú ẹranko náà. Nígbà tí yóò fi di ojúmọ́, ó ti wà nínú ìsasùn wa. Àìníye àwọn ènìyàn ló wà ní ọ̀run àpáàdì lónìí nítorí wọ́n tọ ẹsẹ̀ wọn, kò sì sí ohun tó ṣẹlẹ̀. Torí náà wọ́n tọ ẹsẹ̀ wò, kò sí ohun tí ó ṣẹlẹ̀ o. Torí náà wọ́n túbọ̀ tẹ̀síwájú láti máa dẹ́ṣẹ̀ lọ títí tàkúté èṣù fi pàdé mọ́ wọn. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́mọbìnrin láti ilé rere tí wọ́n kọ̀ láti tọ́jú ìbálé wọn ti padà di rádaràda lónìí nítorí wọ́n ní ìbálòpọ̀ lẹ́ẹ̀kan. Níwọ̀n ìgbà tí ohun kan kò ṣẹlẹ̀, wọ́n tẹ̀síwájú títí wọ́n fi lóyún. Wọ́n kó àrùn o tàbí kí wọ́n tí ó di bárakú nínú ìwà wọn. Ohun kan tí ẹranko tó kó sí páńpẹ́ máa ń ní ìrírí rẹ̀ ni nígbà tí tàkúté bá ti pàdé mọ́, ìbẹ̀rù ńlá dé bá a. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀kan lára àwọn àmì pé ènìyàn ti wà nínú wàhálà. Àwọn àmì tí ó máa ń jẹ́ kí ènìyàn mọ̀ wípé òun ti wà nínú wàhálà ni ẹ̀rù ńlá. Ẹni tí
páńpẹ́ pẹyẹpẹyẹ bá mú ni a mọ̀ sí ìjẹ. Ẹni tí páńpẹ́ pẹyẹpẹyẹ bá mú, òun ni a mọ̀ sí ìjẹ. Tí Kristẹni ò bá gbàdúrà dáadáa, yóò di ìjẹ o. Ìwé orin Dáfídì orí kọkànléní àádọ́rùn-ún ẹsẹ̀ kẹta sọ pé ẹni tí ó ń bá ń gbé ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni ó gbà kúrò nínú ìkẹ̀kùn àwọn pẹyẹpẹyẹ. Tí o kò bá fẹ́ bọ́ sínú ìkẹ̀kùn pẹyẹpẹyẹ, ibi ìkọ̀kọ̀ rẹ gbọ́dọ̀ máa gbóná. Ibi ìkọ̀kọ̀ rẹ ó gbọ́dọ̀ máa gbóná. Tí pẹpẹ rẹ bá tutù, o lè bá ara rẹ nínú ìkòkò èṣù o. Gbàdúrà kíkankíkan fún wákàtí kan ó kéré tán lójoojúmọ́, yóò sì nira fún ọ láti di ìjẹ fún èṣù. Kókó ọ̀rọ̀: tí o kò bá gbàdúrà, ìwọ yóò di ìjẹ fún èṣù. Ẹ jẹ́ kí a sọ pé bàbá mi, Olúwa gbà mí, má jẹ́ kí n di ìjẹ fún èṣù. Bàbá mi, Olúwa ró mi lágbára, má jẹ́ kí n di ìjẹ fún èṣù. Bàbá mi, Olúwa dì mí mú mi gbóná girigiri nínú rẹ, kí n má ṣe di ìjẹ fún èṣù. A ò ní di ìjẹ fún èṣù lórúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi like ẹ, ẹ dẹ̀ máa bá mi comment nípa ẹ, ẹ máa bá mi pín káàkiri, ẹ kọ nǹkan nípa ẹ, kí ẹ sì máa bá mi fẹ́ràn rẹ̀. Nígbà tí a ó pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.